Close our eyes for prayer. Our Father, in the mighty name of Jesus, Lord, we appreciate you for giving us the grace and enablement to see the new month. Daddy, accept our thanks, O Lord, in Jesus' name. Amen. Daddy, we pray as we are entering to your word, as we are listening to your word right now, I pray that the auction that will make that your promises to come to pass in our life, that promise of moving forward, we come along, O Lord, in the name of Jesus. Amen. That this month, as you have promised, that this month is our month of moving forward. Nothing, we hinder it in our life, O Lord, in Jesus' name. Amen. No Egyptian, no stagnancy that we hinder it, O Lord, in the name of Jesus. Amen. I pray that that authority of peace that we have bestowed upon our Father in the Lord, as he begins to speak, that authority of peace will come to manifestation in our life, O Lord, in the name of Jesus. Amen. At the end of today's service, we have full call to glorify your holy name in Jesus' name. Amen. Amen. Praise the Lord. Hallelujah. Amen. Amen. Our time is far spent. Akoko wa ti lopolopo. We have spent much time for the Sunday school lessons. Ati lo akoko pupo fun ile eko jo simi wa. Which I believe is good. Eti mo nigbagbo wipe o dara. Likewise, we spent much time on Thanksgiving service. Which I also believe is scriptural because
it's good to come forward to appreciate God in our life concerning His day-to-day benefits to us, to our family, and this assembly is concerned. Mo nigbagbo wipe o jo n so bai we bi mo mu lati ma se dupe lati wa siwaju lati fi more wa han ni waju Olorun ati ninu ijo yi. And by now we are supposed to have rounded off even the today's message. Iru akoko ti a wa yi o ye ki a ti mu oro Olorun ki a ti wa mu wa ti danu duro. And this morning ni aro yi, what we have for us is just a divine message. Ohun ti Olorun ni fun wa o je oro Olorun lati oke wa. And since our time's past spent, niwon gba ti akoko wa si ti lo, we will not wish much time on this. A o ni lo akoko pupo lori eleyi. But the benefit of the visitors and the newcomers, we just want to familiarize you with what God has for us today. Wọn àǹfààní àwọn àlejò àti àwọn tó wá fún ìgbà àkọ́kọ́, a fẹ́ jẹ́ kó di mímọ̀ fún yín ohun tí Ọlọ́run ní fún wa lónìí. In the first place, ní àkọ́kọ́, last month, ní oṣù tí ó kọjá, God specifically told us that that month, the month of February, shall be a month of glorification. Olúwa sọ fún wa wípé oṣù tí ó kọjá tí ṣe oṣù February, oṣù kejì, wípé ó jẹ́ oṣù ìṣológo wa. And we should take time as an individual, as a family, and as well as this assembly concerned to seek His face in order for Him to fulfill this prophecy in our life and in our midst. Olúwa sì kàn wá nípa ó ránṣẹ́ sí wa wípé kí a gbàdúrà, kí a fi àwẹ̀ kún wípé kí àwọn ìlérí wọ̀nyí kò lè wá sí ìmúṣẹ nínú ayé wa. I mean, thank God that God really proved Himself. God confirmed His word, isn't it? As you dupe lowo Olorun to ri pe o ga hear you, isn't it? Amen. Amen. And when we are about to enter this new month as well, bakona nigba ti a fe wonu osu tutun yi, God told me, Oluwa sọ fun mi, that this new month, ki pe osu tutun si an wo lo yi, it shall be a month of pressing forward. Yo je osu tesiwaju. The month of moving forward. O je osu tesiwaju. And I share this with us. Mo si so eleyi di mimo laarin wa. Especially on Thursday. Ni ojo Thursday. Today. Loni. God has secretly led me to a particular passage of scripture which I have chosen for today's scripture reading. And that same passage will take our text for today's message. Oluwa ba mi soro o so di mimo fun mi ibi kika ti amuloni ni ibe ni Oluwa ti so yi pe ki o ma ba wa soro nibe na si ni ati mu akori oro ti a so loni. And I believe it's a familiar passage of scripture to majority of us as students of the Bible. Mo si nigbagbo yi pe opolopo wa ni amo ese yi gege bi akeko bibeli. Amen. Amen. Let's read just a few verses there. Ama ka awon ese die nibe. The book of Exodus chapter 14, and I read from verse 13. Iwe Exodus ori kerinla mo bere kikare lati ese ketala. And Moses said to the people, "Do not be afraid. Stand still and see the salvation of the Lord, which He will accomplish for you today. For the Egyptians whom you see today, ye shall see again no more forever." Amen. "The Lord will fight for you. Amen. And you shall and you shall hold your peace." Amen. Say amen to that. Amen. Verse 15. "And the Lord said to Moses, 'Why do you cry to me?
tell the children of Israel to go forward. But lift up your rod and stretch out your hand over the sea and divide it, and the children of Israel shall go on dry ground through the midst of the sea. Amen. Amen. Láti ẹsẹ̀ kẹtàlá, Mose sì fi fún àwọn ènìyàn náà pé ẹ má bẹ̀rù, ẹ dúró jẹ́ kí ẹ sì rí ìgbàlà Olúwa tí yóò fi hàn yín ní òní. Nítorí àwọn ará Egypt sí ẹ̀yìn rí ní òní yìí, ẹ̀yìn kì yóò sì tún rí wọn mọ́ láéláé. Nítorí tí Olúwa yóò jà fún yín, kí ẹ̀yìn kí ó sì pa ẹnu yín mọ́. Olúwa sì fi fún Mose pé, èéṣe tí ìwọ fi ń ké pè mí, sọ fún àwọn ọmọ Ísíráẹ̀lì kí wọn kí ó tẹ̀síwájú. Ṣùgbọ́n ìwọ gbé ọ̀pá rẹ sókè, kí ìwọ kí ó sì nawọ́ rẹ sí ojú òkun, kí ó sì yá méjì. Àwọn ọmọ Ísíráẹ̀lì yóò sì láàrin òkun náà kọjá ní ìyàngbẹ ilẹ̀. Amen. Amen. The theme of today's message is. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run ti òwúrọ̀ yìí ni. Press on. Ẹ tẹ̀síwájú. Or go forward. Tàbí ẹ tẹ̀síwájú. Or move forward. Ẹ rìn síwájú. Praise the Lord. Hallelujah. I believe it's still the same thing. Mo nígbàgbọ́ pé ọ̀kan náà ni ó já sí. And I believe that that prophecy is specifically for me and my family. Mo gbàgbọ́ wípé àsọtẹ́lẹ̀ Ọlọ́run yìí ó wà fún èmi àti ìdílé mi. Is it for you also? Ṣé fún ìwọ náà ni ó wà fún? That's wonderful. Ìyanu ni. God bless you. Amen. Jesus said. Jesu wípé. If you believe. Bí ìwọ bá gbàgbọ́. Ye shall see the glory of God. Ìwọ yóò rí ògo Ọlọ́run. Today. Lónìí. God want to do something special in our life. Olúwa fẹ́ ṣe àwọn tí ó yàtọ̀ nínú ayé wa. This month. Ní oṣù yìí. Shall be a memorable month in your life. Yóò jẹ́ oṣù má nígbàgbé nínú ayé rẹ. Because. Nítorí pé. Whether the devil like it or not. Bí èṣù fẹ́ bí ó kọ̀. Whether the enemy like it or not. Bí ọ̀tá fẹ́ bí ó kọ̀. Whether the household wickedness like it or not. Bí ogun ìdílé bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. You will surely move forward. Ẹ ó tẹ̀síwájú dandan. Amen. I say you will move forward in the name of Jesus. Amen. As a believer. Gẹ́gẹ́ bí onígbàgbọ́. As a child of God. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. As a believer in Christ. Gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Kristi. As a minister of the gospel. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ ajínrere. As a co-worker with him in his vineyard. Gẹ́gẹ́ bí alábàáṣiṣẹ́pọ̀ nínú ọgbà àjàrà rẹ̀. As a pilgrim. Gẹ́gẹ́ bí arìnrìn-àjò. As strangers in this world. Gẹ́gẹ́ bí àlejò nínú ayé yìí. Many a times. Ní àìmọye ìgbà. The devil will always try to intimidate us, say, you say, God want to use you. You are not educated now. How can God use you? You cannot be useful to God. You don't have any formal education. And you say, God, in what way? He begin to frighten you, but the Lord is saying, you will move forward. Ní ọ̀pọ̀ ìgbà, èṣù á fẹ́ máa ṣakara sí wa wípé ìwọ ọmọ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run fẹ́ lò ọ́, níbo ni Ọlọ́run ti fẹ́ gbà lò ọ́, ṣùgbọ́n dá mi lójú wípé pẹ̀lú gbogbo ìlàkàkà rẹ̀, ẹ ó tẹ̀síwájú. Many a times. Ní ọ̀pọ̀ ìgbà. The devil will begin to frighten you. Èṣù á máa dẹ́rù bàyí. Begin to intimidate you. Á bẹ̀rẹ̀ sí ni máa sọ àwọn nǹkan tí kò tọ́. The man of God is telling you that God want to use you. Ipe ìránṣẹ́ Ọlọ́run sọ fún wa pé Olúwa fẹ́ lò ó. Are you sure you can be useful? Ǹjẹ́ o gbàgbọ́ wípé o lè jẹ́ ohun èlò tí a lè lò bí? After all, you are physically challenged. Bó tilẹ̀ jẹ́ pé nípa ti ara, o ní àwọn nǹkan tí ò tọ́. You have no sight. O ní ojú. Oh, it's telling you that you cannot move around. Ipe àbí o lè rìn síbí kò rìn sọ́hùn-ún. How do you think you be useful to God? Báwo lo ṣe lérò pé Ọlọ́run lè lò ó? The devil is a liar. Òkùrọ́ ni èṣù jẹ́.
Don't allow him to intimidate you. Má ṣe gbà láàyè láti sọ ohun tí ò tọ́ fún ọ. Don't allow him to frighten you. Má ṣe gbà láàyè láti dẹ́rù bà ọ́. All you need to do is to believe the word of God. Ohun tí o nílò láti ṣe náà ni pé kí o gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. And that enemy that you see today. Àwọn ọ̀tá tí o sì rí lónìí. Frightening you, intimidating you, saying that you will not move forward. Èyí tó ń dẹ́rù bà ọ́, tó ń ṣakaramọ́ wípé ò ní tẹ̀síwájú. That you will not fulfill the purpose of God for your life. Wípé èròǹgbà Ọlọ́run kò ní wá sí ìmúṣẹ nínú ayé rẹ. From today, you will see them no more. Láti òní lọ, ìwọ kì yóò rí wọn mọ́. Amen. Amen. I want to tell you this. Mo fẹ́ sọ eléyìí fún yín. There is no amount of promise that God can make concerning you, concerning your life, concerning your family, that you can fulfill except you believe the word of God. Mo fẹ́ sọ fún yín wípé kò sí ọ̀pọ̀lọpọ̀ bí ìlérí Ọlọ́run ṣe lè pọ̀ tó nínú ayé rẹ lórí ẹbí rẹ èyí tí ó lè wá sí ìmúṣẹ láìṣe pé o bá gbàgbọ́. Because faith is very, very important. Torí pé ìgbàgbọ́ ó ṣe pàtàkì. In the book of Hebrews chapter 11 verse 6. Nínú ìwé Hebrews orí kọkànlá ẹsẹ̀ kẹfà. It's exhorting us. Ó ń gbà wá nímọ̀ràn. That we should diligently seek him. Ó ní kí a farabalẹ̀ wá. And that without faith it is impossible to please him. Ó ní láìsí ìgbàgbọ́ kò sí ẹnikẹ́ni kò lè wú. Faith is very, very important. Ìgbàgbọ́ ṣe pàtàkì. And secondly. Ẹlẹ́ẹ̀kejì. Obedience to the word of God. Ìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run. And according to the first book of Samuel chapter 15. Gẹ́gẹ́ bí ìwé àkọ́kọ́ Samuel orí kẹ̀ẹ́dógún. Verse 22 and 23. Ẹsẹ̀ kejìlélógún àti ẹsẹ̀ kẹtàlélógún. Said obedience is fettered than sacrifice and to hearken to the voice of God and fat of rams. Ó ní ìgbọràn sọ̀jú ẹbọlọ ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò. Obedience is better than sacrifice. Ìgbọràn sọ̀jú ẹbọlọ. It's very, very important. Ó ṣe pàtàkì. That no matter what it will cost us. Ìpè ohunkóhun tí ìbá ná wa. We need to obey the word of God. A nílò láti gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Doing what the Bible commands. Láti máa ṣe ohun tí Bíbélì paláṣẹ. And that's what the Bible call righteousness. Ohun tí eléyìí ni Bíbélì ń pè ní òdodo. Or. Tàbí. Holiness. Ìwà mímọ́. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Don't be an average Christian. Má ṣe jẹ́ Kristẹni tó pọ̀ jẹ̀gẹ́. To be an average Christian is not acceptable before the Lord. Láti jẹ́ Kristẹni tí ó pọ̀ jẹ̀gẹ́ kò ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. That is. Eléyìí tó túmọ̀ sí pé. You are neither cold or hot. Eléyìí tó wí pé o kò gbóná kò tutù. He expects you to be aggressive. Ó fẹ́ kí o ní ìtara. In your Christian journey. Nínú ìrìn àjò ìgbàgbọ́ rẹ. He expects you to add zeal to your seed. Ó fẹ́ kí o fi ìtara kún ìtara rẹ. Being mediocre is not acceptable before the Lord. Nígbà tó bá jẹ́ Kristẹni aláìjáfara kò ṣe ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Praise the Lord. All these things you to limit us. Irú àwọn nǹkan wọ̀nyí ó máa ń jẹ́ kí a wà ní ojú kan. It's to you to hinder what God has for you. Ó máa ń dí Ọlọ́run lọ́wọ́ láti ṣe ohun tí ó fẹ́ ṣe. Don't be contented with the position you find yourself right now. Má ṣe ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ìpele tí ó bára rẹ ní àkókò yìí. He expects you to have the eagerness to press forward no matter the situation, no matter the circumstance. Ó ń gbà ọ́, ó ń rọ̀ ọ́ ní, ó ń gbà ọ́ ní ìmọ̀ràn tàbí ó ń wò ó, Ọlọ́run fẹ́ wípé nípele pípele tí o wà kí o làkàkà láti rí pé o tẹ̀síwájú. Praise the Lord. Hallelujah. And that's why we gave the opportunity for our brethren, especially our sisters,
to appreciate God for what He is doing in their life. Ìdílélé ṣe fi gba àwọn arábìnrin wa láàyè, ṣe fi gbà wọ́n níyànjú wípé kí wọ́n fi ìmoore wọn hàn sí ohun tí Ọlọ́run ṣe nínú ayé wọn. Though they are physically challenged. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní ìpèníjà. Yet. Síbẹ̀. God keep on saying. Olúwa ń tẹ̀síwájú tó ń sọ̀rọ̀ wípé. And as we were emphasizing. Ó sì ń tẹnumọ́. And confirming it in the mouth of many people. A lot of witnesses saying, "This our sister, though she cannot see physically, but she's a prophetess. Our other sister, she's physically challenged; she cannot move around, and yet God keep on saying, 'It's a prophetess.' Then, what we want God to do?" Ọlọ́run fẹnu rẹ̀ ó fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé arábìnrin mi yìí bó tilẹ̀ jẹ́ pé kò lè ríran síbẹ̀ èmi olúwa fẹ́ lò ó arábìnrin mi yìí bó tilẹ̀ jẹ́ pé kò lè rìn síbẹ̀ èmi olúwa fẹ́ lò ó kí la tún fẹ́ gbọ́. Praise the Lord. Hallelujah. Being physically challenged is not an excuse for you not to press forward. Ipe èèyàn ní ìpèníjà nípa ti ara eléyìí kò tọ́ka sí tàbí kó lè jẹ́ ìdíwọ́ fún ọ láti má tẹ̀síwájú. Praise the Lord. Many a times. Ní ọ̀pọ̀ ìgbà. He used to permit this disability in order to wake up from slumber. Ó máa ń fàyè gba àwọn ìpèníjà ti ara yìí kó lè jí wa kúrò nínú oru wa. Many a times he will permit circumstances in order to wake up that giant in you. Nígbà míì, a fàyè gba àwọn nǹkan tí a ń là kọjá láti jí ọkùnrin akọ́ninì tó wà nínú rẹ láti jí dìde. Praise the Lord. Hallelujah. Do you know that there is a giant in you? Ǹjọ́ mọ̀ pé akọni ọkùnrin kan wà nínú rẹ. And what is that giant? Kí wá ni akọni yìí? I can't hear you. Do you know that giant? Ǹjẹ́ mo akọni yìí? That potential in you. Àwọn ẹ̀bùn tí ó wà nínú rẹ. You expect you to develop it. Ó ń fẹ́ kí o ṣiṣẹ́ lórí wọn. And not remain a local champion. Kí o má sì ṣe wà ní ìpè ayé ojú kan. Praise the Lord. There are some people. Àwọn ènìyàn míì wà. By His grace. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. When I just look at them. Ní tí n bá wò wọ́n. God reveal it to me. Olúwa fi àwọn kankan hàn fún mi. The beginning of their life. Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wọn. The middle. Àárín. And the end. Àti òpin rẹ̀. And just when I just share it with them. Nígbà tí n bá bá wọn sọ̀rọ̀. Some of them will see it as irrelevant to their need. Wọ́n á máa wo ohun tí mò ń sọ bẹ́ẹ̀ ni pé ohun tí ó jẹ́ ohun tí kò ní àǹfààní sí nǹkan tí wọ́n fẹ́. Ma sir. My dear sister, my dear brother. Arábìnrin mi, arákùnrin mi. You say you have been job blessed for a number of years. Ó ní o ti wà ní àníṣe fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. But God want to use you globally as a gospel singer and you seem not to bother about this or to be aware. And you have to do something about it. You have to develop yourself. So we are. Yẹ́lò ni èyí ló ń fẹ́ pa nù yẹn. Iṣẹ́ ni mò ń wà. In fact, tí bá tàti dé iṣẹ́ sí bank, ogun ayé mi ṣe nìyẹn. Praise the Lord. Hallelujah. Màá sọ fún ẹnìyẹn pé Olúwa fẹ́ lò ẹ́ gẹ́gẹ́ bí akọrin káàkiri gbogbo àgbáyé. And the person reply will tell me that how much are they going to pay me? I'm looking for work. I want them to pay me. I'm looking for money. Praise the Lord. Hallelujah. This month, ní oṣù yìí, you want us to sacrifice. Ó fẹ́ kí a fẹ́ra wa rúbọ. No matter what will cost you. Ohunkóhun tí ìbá náà. To take time to read the word of God. Láti wá àyè láti ka ọ̀rọ̀ Ọlọ́run. Pray. Gbàdúrà. Fast. Gba ẹ̀wẹ̀. Along with your family. Ìwà àti ẹbí rẹ. Cry unto him. Ẹ kígbe pé. Saying. Wípé. I'm not contented with the condition I find myself. Àyè tí mo wà yìí kò tẹ́mi lọ́rùn ipò tí mo wà yìí kò tẹ́mi lọ́rùn rárá. I know that you have not created me a slave. Mo mọ̀ wípé ò dá mi gẹ́gẹ́ bí ẹrú. You have not created me
a pauper, a poor man or a poor woman. Oh, dami gege bi alain ni lokunrin tabi lobirin. I am made a champion. O ti dami gege bi ori. You want me to be relevant to my generation? O si fe ki nje eni to dara ki nwulo fun ebi mi ati iran mi. I know that you want to advertise your greatness in my life. Mo mo wi pe o fe polongo ti tobi re ninu aye mi. I know you are a faithful God. Mo mo wi pe Olorun lo ti to ni o. I want to move forward. Mo fe tesi waju. I don't want to remain a mediocre. Emi o fe wa gege bi Christian alaijafara. I don't want to remain an average believer. Emi o fe je Christian lasan. I want to move forward. Mo fe tesi waju. Lord, in your mercy. Oluwa ninu anu re. Give me the grace. Fun mi ni ore ofe. This time around. Niru akoko yi. You have promised. To ti se ileri. And that promise is for me. Mo mo pe ileri yi temi ni. And my family. Ati fun ebi mi. God said, Oluwa wi pe. He will hear from heaven. Olorun yo gbo lati orun wa. And set you free. Yo si tu o sile. Amen. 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 If you are not aggressive concerning the situation you find yourself to be delivered, there is nothing God can do. Ti o ba ni tara lati dara re gba ninu ipele ti o wa ko so n ti Olorun le se. Praise the Lord. Hallelujah. Are you ready to deliver yourself? Njo seto lati dara re ninde bi. The secret many people fail to understand is that ohun ti opolopo kuna lati ni oye re ni wipe if you don't deliver yourself. Ti o ba tu ara sile. God cannot deliver you. Oluwa ko le so sile. Many a times. Ni opo igba. Because of the orientation some people had. Nitori awon idaleko ti awon mi ti gbo. When I say, brother. Pe arakunrin. Sister. Arabirin. This is not the condition you find yourself is not the will of God. God wants you to God has created you a high flyer. You have a colorful destiny. By his grace, as a prophet, I begin to share so many things. And many a times you say, Lo Tony. But what have you been doing about it? Tolo on ba fe kin din la, o mo bo se ma se. Ani orun lo se pataki. Ki on sa te dorun. Praise the Lord. Hallelujah. At time when I see some people, I share the mind of God with them that God wants you to be a great person. The person now say, if he wants me to be a great person, he will enlighten me or he will make me to be great. But the only thing that I am sure of is for me to get to heaven. Amen. Amen. If God had deposited some things in your life, so Oluwa ba ti gbin awon kokosin na aye re, and you fail to develop it, so ba wa kuna lati mu won dagba, it's a sin. And this will lead you to hell. And the Bible refers to this as talent. Isn't it? Some people, we just see them as a very poor person. But God will make me to understand that it's a rich person, either it's a rich man or a woman. Why? How? He had deposited some things in their life, they fail to develop it. And if they fail to develop it, there is nothing God can do about their case. Nígbà tí mo bá rí wọn, wọ́n lè wà nípa ẹ̀mí, ṣùgbọ́n Olúwa jẹ́ kó di mímọ̀ fún mi wípé òun ti gbin àwọn kọ̀ọ̀kan pé Ọlọ́run ni wọ́n, nígbà tí gbin àwọn kọ̀ọ̀kan sínú ayé wọn, èyí tó yẹ kí wọ́n ṣiṣẹ́ lé lórí, nígbà tí wọ́n bá kùnà láti ṣiṣẹ́ lórí eléyìí. What is that thing that God has deposited in you? Kí ni òun náà tí Olúwa ti gbìn sínú rẹ? That you are yet to develop it. Èyí tí o kùnà láti jẹ́ kó dàgbà. This morning. Ní oṣù yìí. This morning. Ní òwúrọ̀ yìí. Today. Lónìí. Wake up. Jí. Make up your mind to develop them. Pinnu ní ọkọ rẹ láti mú wọn dàgbà. And before the end of this month. Kí oṣù yìí kó sì tó parí. The Lord will turn your life around. Oluwa yóò yí ayé rẹ padà sí rere. And we fill your mouth with testimony. Yóò sì kún ẹnu rẹ pẹ̀lú ẹ̀rí. Rise on your feet. Ẹ̀dẹ̀ lórí ẹsẹ̀ yín. We want to pray. A fẹ́ lọ gbàdúrà. Because our time is fast spent. Torí pé àkókò wa ti lọ. But the little time we have. Ṣùgbọ́n fún ìgbà kúkúrú díẹ̀ sí àná yìí. I expect you to be aggressive in your prayer. Mo fẹ́ tó ní ìtara. That thing which God has deposited in you. Òun náà tí Olúwa ti gbìn sínú rẹ yìí.
which I refer to as giants. Eti mo pe ni akoni. You have there are some potentials in your life. O ni awon ebu lopolopo ninu aye re. Hur kasiriku suku bashirika to basira. I don't want to grieve the Spirit of God. Emi o fe mo emi Olorun binu. Because as I was speaking, the Spirit of God ministry to me said that I have a message for these people. Emi Olorun ba mi soro wi pe mo ni oro lati ba awon eniyan mi so. I have the auctions. Mo ni ipongbere. Auction that he has something for you. Mo ni lokan wi pe o ni ohun kan fun o. Directly from him. Lati oke wa. Because the hand of God is upon me. Tori pe owo Olorun wa lara mi. Thus says the Lord. Bayi ni Oluwa wi. My children. Eyan omo mi. Today. Loni. I want to visit you. Mo fe be yi wo. I want you to press forward. Mo fe ki e tesiwaju. I want you to press on. Mo fe ki e tesiwaju. In your Christian life, in your Christian journey. Ninu irin ajo Christiani yin. I want you to cry unto me. Mo fe ki igbe tu pe mi. Say Lord. Ipe Oluwa. In your mercy. Ninu anu re. I want to wake up that sleeping giant in me. Mo fe ji akoni e to ti sun ninu aye mi fe ji. I want to develop my potential. Mo gbogbo awon ebun mi mo fe mu won dagba. I don't want to remain this condition that I find myself. Mi o fe wa ni ipele ti mo ba ra mi yi. I want to fulfill my divine destiny. Mo fe ki ayan mo mi ko wa si imuse. As you cry unto me. Bi e se ki pe pe mi. I will hear from heaven. Emi o gbo lati orun wa. Who can see and surprise you? Emi o si ya yi lenu. Sierra Rufus. Be ni Oluwa wi. Peace be unto you. Alaafia ni fun yin. Do you get the message? Njo oro na ye yin bi. Begin to cry unto the Lord. Ebe si mi ke gbo Oluwa bayi. So the boy is in your court. O ku si Olorun bayi. Except you are the contented with condition you find yourself. Aya fi si pele si o ba wa to ba ti te Olorun. Which is contrary to the will of God. Ele to no di si ife Olorun. Cry unto him. Ki gbe pe. Call upon him. E pe. And I will answer you. O ne ke pe mi o si da. And show the great and mighty things which thou knowest not. Emi o si pe o na lagbara te yin ko mo emi o bi han yin. Aha. Be ni. Pura ka sairi ko sukuru ka shiko suko be shida ba. Ere ke puri ka siri ko sukuru ka shida ba. Puri ka siri ko sukuru ka shiko suko be shida ba. Ra puri ka siri ko sukuru ka shiri ka tu ba kaba. If you are not ready to deliver yourself, there is nothing God can do about this. Ti o ba se ton lati tu are sile ko so ti Olorun le se. I am telling you the truth. Mo so ti toro fun o. This is the time for you. Akoko re fun o. To deliver yourself. Lati tu are sile. For mediocrity. Ko kuro ninu igbe aye lati jafara. Don't remain an average Christian. Ma se wa ni ko se ma gbe igbe aye Christian alaabo. Huri ka siri ka hopa kor ka siri ka suko be shida. Aha. Beni. Ora ka siri ko sokoro ka siri ko soko be shida ba. Rafuri ka siri ko sokoro ka shida ba. Rafuri ka siri ko sokoro ka shida ba. Rafuri ka siri ko sokoro ka shida ba. Ere ke puri ka siri ko soko be shida ba. Rafuri ka siri ko soko be shida ba. Ere ke puri ka siri ko soko be shida ba. Rafuri ka siri ko soko be shida ba. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Rukuri ka siri ko sokoro ka shida ba. Rukuri ka siri ko sokoro ka shida ba. Rukuri ka siri ko sokoro ka shida ba. Aha. Beni. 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 Rukuri ka siri ko sokoro ka shida ka toba. Rukuri ka siri ko sokoro ka shida ba. Ere ke puri ka siri ka soko be shida ba. In Jesus name we pray. Amen. The Lord is saying. Oluwa wi pe. Today. Loni. He want to lay hands on many people. O fe dawo le opolopo awon eniyan. And from today their life shall not be the same again. Ipe lati odi lo.
ayé wọn kì yóò wà bákan náà mọ́. And he expected to cry unto him the more. Ó sì ń fẹ́ kí akẹ́gbẹ́ sọ ohun sí i. Say, Lord. Bí pé Olúwa. I am ready for you. Mo ṣetán fún ọ. I don't want to remain a local champion. Èmi ò fẹ́ wà nípele ojú kan. I want you to lay your hands on me in a mighty way. Mo fẹ́ kí o dá agbára rẹ lé mi ní àkọ́tun. Who I want to move forward. Mo fẹ́ tẹ̀síwájú. Enough of limitation. Ìdádúró ojú kan tó gẹ́. Enough for mediocrity. Ìgbádúró àìgbẹ́ ìgbẹ́ ayé aláìjáfara mi ó tó gẹ́. I don't want to remain an average Christian. Èmi ò fẹ́ jẹ́ máa gbé ìgbé ayé kìrìsẹ́nì aláàbọ̀. Which is an enemy to God. Eléyìí tí ó jẹ́ ọ̀tá sí Ọlọ́run. Lord. Olúwa. I want to move forward. Mo fẹ́ tẹ̀síwájú. Let your grace suffice for me. Olúwa jẹ́ kí ọ̀rẹ́ rẹ kó tó fún mi. Anoint me. Olúwa fi àbọ̀rọ̀ yàn mí. To greater height. Lọ sí ìpele tí ó ga. Cry unto him, turn to him. Ẹ pé pé. Orúkọ ṣíríkù sókó kù sílẹ̀ sílẹ̀. Orúkọ ṣíríkù sókó kù sílẹ̀. Rọ̀ kúrò kà ṣíríkù sókó kù sílẹ̀. Yẹ́rẹ́ kì kúrò kà ṣíríkù sókó kù sílẹ̀. Cry unto him. Bẹ́ẹ̀ni. Rọ̀ kúrò kà ṣíríkù sókó kù sílẹ̀. Yẹ́rẹ́ kì kúrò kà ṣíríkù sókó kù sílẹ̀. Kúrò kà ṣíríkù sókó kù sílẹ̀. Rakuri kasiri kusukuru kashida ba. Rakuri kasiri kusukuru kashida. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Kuri kasiri kusukuru kashida ba. Kuri kasiri kusukuru kashida ba. Rakuri kasiri kusukuru kashida ba. Crown to him. Crown to him. Cry, Crown to him. Yere ke pure kasiri ko suko busida ba. Ra pure kasiri ko suko busida ba. O pa pure kasiri ko suko ro kasida. Yere ke pure kasiri ko suko busida ba. Ra pure kasiri kasida ba. Yere ke pure kasiri ko suko busida ba. O ro kasiri ko suko ro kasida ba. Yere ke pure kasiri ko suko busida. Ra fu pa pure kasiri ko suko busida ba. Aha. Beni. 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 Kore kasiri kusukuru kashida. Kore kasiri kusukuru kashida ba. Yere ke puri kasiri kusukuru kashida ba. Upa puri kasiri kusukuru ba. Yere ke puri kasiri kusukuru kashida. Ra puri kasiri kusukuru kashida. Yere ke puri kasiri kusukuru ba. Ra puri kasiri kusukuru kashida. In Jesus' name we pray. Amen. We want to ask for the spirit of obedience. A fẹ́ bèrè fún ẹ̀mí ìgbọràn. And faith. Àti ìgbàgbọ́. Very, very important. Ó ṣe pàtàkì. When we share the promises of God with some people. Nígbà tí ẹ bá pín ìlérí Ọlọ́run pẹ̀lú àwọn ènìyàn míì. They believe.
At times they assume it's not for them. When you give them the testimony of Elijah, give them the testimony of Peter, Apostle Babalola, Baba Biye, Ofede, and these people, they are different. Look at Baba Badare. It's because of the work of, because he wants to run away for the work of God, that's why God smite him and become blind. He wants to run away to England. When God says, my son, I want to use you. In those days, ministers of God don't have salary. They only give them what they have. If they don't have anything, that's the end. They don't have salary. And they wanted to run away. Work of God. Just got a passport to England. Immediately she landed in England. She went once blind. He had to come back to Nigeria. Until he died, God did not open that eyes. But this one thing he did, he became one of the greatest prophets in the world. I'm telling you the truth. Baba Badare has a unique ministry. Baba Badare, one niche and shed so like Bara. When he stands like this, so bad roba ye, he will say, well, you familiar spirit members, witchcraft members, come forward and come and confess. And then give the bag to them and let them begin to confess. And they begin to confess. And they will begin to confess. It's a unique ministry. Likened to that of Apostle Ayo Babalola. And one of his testimony which I will never forget is this. He said, we were on a prayer mountain with Apostle Babalola. Said they were praying. Fervent prayer. Babalola was sitting on a rock, on a particular rock. And he said, Obadari. He stood up and said, come and sit where I sat. And he said, Daddy, no, I can't do that. Come on, sit down. And he forced him to sit there. This is private. If not because of the division in CAC, God could have used even more than Apostle Babalola. To ba je pe iyapa to wa ni CAC ton tawon iranse Olorun ton fira won gegun pe iwo afi ti ba je pe won ta oros mi lori saju e ba lo ma ri fun e awon iranse Olorun be fira won gegun Satan.
lo yen bi o ba se be ni mi o condemn anybody o e ma se mi gbo o ti o ba se be ni olorun ba lo baba o ba dare ju baba lo la lo if not because of separation that is in CAC God will have laid hand on him even using more than apostle baba ayodele babalola and I thank God it's relevant to our study of today mo si ni gba inu mi dun wi pe o ni se pelu eko ti a ko loni what is it ki wa ni nkan na love and unity ife ati isokan ibi kibiti division ba ti wa wherever there's division olorun le raye sise ko si adua te le gba God, there's no amount of prayer you will pray. God will not work. Oh, no, if you pray, titi di eni eleni. Even up to this moment. Our CAC authority. The authority of CAC. One find it difficult to reconcile with one another. They find it difficult. Let it shape. Balaja, la ni ara won. Mi o condemn o. I'm not condemning them. I'm just a little child. A kan so asiri esu fun wa ni. We are only telling you, revealing the secrets of the devil unto you. Opolopo idile Lord ba ti share ilogo nu dile. God will glorify himself in many families. Mori dile miran. I saw some home. Won pari adua laaro. After the morning prayer. Oko wa fe sori ofe. I about to do the grace. Iye wo so pe se bi iwo lo ti lead that e ke mi na sori ofe. Ah. The husband will say you have been leading, let me do the grace. Ija na ma fi pari. They will end it with fight. E de gbadura e ma ngba gan. You know that kind of prayer God answer it. E ti e da mi lo. Can you answer me? Mo ti ri church. I saw a church. Ti awon pastors. Where the pastors? So so pe ah emi ni senior. Say I'm the senior pastor. I'm to share the benediction. Emi ni ma sori ofe. You know, no. No. Mo gba kon la saju e. We are here. What did you want to do? Oh, well, and until they get to heaven, nobody can separate them. Sherry, it's you, Buruga. Toba ya.